bí, Ìdòwú ló gbé mi wá bí. Olúbùnmi mi, arábàárín mi, Ìdòwú ló gbé mi wá bí. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba fódé tòní o, ọba tó ló dá ká mọ́ ń ka ọjọ́ wa kó lè fọ́ àfọkàn wa sípa ọgbọ́n. Happy birthday to you, Ìdòwú Aya Elebute. Olúbùnmi ọdún ayọ̀ ṣe ń bẹ nílé ní àbòròdé ìyá òkìkí ọ̀la bọ́ sí gbangba wálíà. Wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi, onílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Happy birthday to you, èrò tí ń roko èrò tí ń rodò, ẹ bá mi yàkọ́rẹ́ mi tó ń ṣọjọ́ bí lónìí o, ọmọ Èkìtì kété. Kórèjọ ṣàmọ́dún nílé ayé, nínú ọ̀la nínú òwò, nínú ètètè kú balẹ̀ ọ̀rọ̀ onígbèkuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Ìdòwú ògbó balógun lẹ́yìn ìbejì Aya Èkìtì ọmọ Èkìtì, ìwọ ló lò ní Jésù Kristi ló lògo. Èkìtì kété nílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Pẹ̀lẹ́ Ìdòwú ọmọ alágògò àjíwúwo, ọmọ wa ọmẹkùn, òrìṣà mẹ́rìndínlógún níbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mẹ́rìnlá dúró bọ̀, mẹ́rìnlá bẹ̀rẹ̀ bọ̀, mẹ́rìnlá kúnlẹ̀ bọ̀, mẹ́rin tó kù lẹ fi ń ṣọyẹ́ lẹ fi ń ṣòru nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ agúnyẹ̀ pupa fàlejò pupa, ojú ń tàlejò ojú ń tiyán nínú odò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ bá mẹ́kù kí n bọ́ mẹ́wúrẹ́, ta ni o mọ̀ pójú ewúrẹ́ bá ní lẹ́rù jojú ekùn lọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ṣọyẹ́ tán àtúnṣòru, ìjọ yẹ́dùn márokun. Ìdòwú ìjọ yẹ́dùn máa bọ́ ọ̀rọ̀ sà, ìjọ yẹ́dùn máa pọ́pọ́ lé nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ máa sàpátà dowó, ìwọ lọ máa sókè dọ́là, ọmọ fàkàrà sábẹ́ ẹ̀wù jẹ, kì í ṣe pé fi ṣàwọn kì í ṣe pé fi ṣàròrò, ìṣẹ̀dálẹ̀ ló jẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún ni ó Ìdòwú Aya Elebute, onífẹ̀ẹ́ ìṣàṣemọ lọ́lá Ọlọ́run ọba, onífẹ̀yìntì sunkún ọmọ, onífọ̀pátánlẹ̀ níbùjẹran. Ìdòwú àfijú gbajúmọ̀ tó dángájá, gbajúmọ̀ rẹ̀ oníwọmi, onígbẹ́nu iṣẹ́ pìtàn ọ̀rọ̀. Olúbùnmi onígbẹ́nu ebi pìtàn yóò kọjú alẹ́ rẹ̀ kó tó pinipinipini. Olúbùnmi Ìdòwú Aya Elebute, Managing Director Ebute Motors, ẹ mọ̀ lọ́rẹ̀ ẹ mọ̀ bọ̀ọ̀rẹ̀, kò ní rẹ̀yìn Ọlọ́run ò ní jẹ́ tẹ́ láéláé. Adé orí rẹ̀ ò ní jábọ́ ọkọ̀ládé orí ẹni, ẹ ò ní lùgbàdéṣù. Pẹ̀lẹ́ Ìdòwú ọmọ alágògò àjíwúwo, òkè àgbàlógún yọ Ọlọ́run ò ní jọ jábọ́ láéláé. Dídùn dídùn láfárá oyin, oníjẹ̀koro lórí ọmọ, oníjẹ̀koro lórí ọkọ, oníjẹ̀koro lórí iṣẹ́ rẹ o. Iṣẹ́ rẹ ò ní dojúrò, onílùgbàdéṣù, onítàṣọ àgbàmọ́lẹ̀ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you, adániwájé o, ajé òṣèmí tọmọtọkọ lágbára Ọlọ́run ọba. Ìdòwú ló gbé mi wá bí, Àṣàkẹ́ lèmi jẹ́, the chanty diva ọmọ Ìyàn lèmi, aya ìyẹ̀wò kí ọ̀la lọ́mí, ọlọ́fà ọmọjọ́ ọmọ abíṣu jókòó ìjàkadì kátàgìtì lóró ọ̀fà. Ìdòwú alágògò àjíbúwó, Olúbùnmi má tún wá bá ọ̀rẹ́ mi tọmọtọkọ lágbára mi wá bí.